So control the way you sleep when it comes to God. Come on, mo Ọlọ́run bínú lórí ẹ̀. Hallelujah. Hallelujah. Proverbs 20 verse 13. Taloba Ari Ecclesiastes chapter 5 verse 12. Má ṣe fẹ́ oorun sísùn. Má ṣe fẹ́ oorun sísùn. Ìwọ kí ó má bàa di tálákà. Kó má bàa di ṣe kí ni o? Lórúkọ Jésù. Mo gbàdúrà fẹ́ nìkan bí a ò ní tọrọ jẹ. Psalm 132 verse 4 and 5. Kí n kú lórí yẹn kí n lọ sí mi. I'm coming up. No, this is how I preached before. No, stop. I have to come back to my head. The person is like a tree planted by the stream of water. Yes. Which yield its fruit. Psalm 132 verse 4 to 5. I will not give sleep to my eyes, or slumber to my eyelids. Yes, ma'am. 5. Okay. 4. Until I find out a place for the Lord. Hallelujah. And the habitation for the mighty God. Oh man, you down your back. You need to be following. Ever be kan Yorùbá. Èmi kì yóò fi oorun fún ojú mi. Dáfídì sọ ẹgbọ́n mi ẹ̀dá tún ẹ̀wò mi. Dáfídì sọ pé mi ò ní sùn. Yes. Tàbí òbé. Mi ò ní tògbé. Fún ìpéǹpéjú mi. Fún ìpín ojú mi báyìí. Títí èmi ò fi rí ibi fún Olúwa. Títí màá fi rẹ́ǹtì ààyè tuntun fún Ọlọ́run. Fún alágbára Jákọ́bù. Hallelujah. Dáfídì sọ pé mi ò ní sùn. Títí màá fi make sure pé ìtẹ́ Ọlọ́run wà níbi tó pọ́n ògo Ọlọ́run lé. Ó ní mi ò ní sùn débi tí màá tó ń gbé títí màá fi make sure pé ilé Ọlọ́run ṣe kí ni ó wà in order. How do you feel when there is no place for us, or a sound good place for us, or a good sound in the house of God? How do you feel? Don't you feel bad? How do you feel when the landlord now come here and say, okay, pack out? How will you feel? Dáfídì dẹ̀ sọ pé mi ò ní sùn débi tí màá tó ń gbé until tí n bá rí ibi tó pọ́n ògo Ọlọ́run lé fún ààyè ìjọsìn fún Ọlọ́run. Bẹ́ẹ̀ kẹ́ tún kàkó lè yé wọn. Ẹ bá ṣílẹ̀ fún àwọn tó máa tàmà. Èmi kì yóò fi oorun fún ojú mi. Dáfídì sọ pé mi ò ní sùn. Tàbí ògbé fún ìpéǹpéjú mi. Yes. Títí èmi ò fi rí ibi fún. Títí màá fi rí ibi ààyè. Yes. Olúwa. Fún Olúwa. Ibùjókòó fún alágbára. Ibùjókòó fún alágbára Jákọ́bù. Ọlọ́run á dáríjì wá. When you leave the house of God out of order and you go home to sleep, ó ti ṣe. Ẹ̀ṣẹ̀ ni. When the progress of the house of God is not you don't even care about it. Ma fọkọ fún bá ma bàjẹ́ kó bàjẹ́. Wọ́n á bí ẹ̀. Ẹ gbọ́, gbogbo wa ni yóò dúró àwọn akọrin ló kọ́ lédè níwájú Olúwa àti ìwé àti àgbà wa á ṣe kí ni àròjọ wa. No problem, wọ́n bẹ̀rẹ̀ rìkọ́ọ̀dù ẹ̀. Find it as one of the priority for you. As long as you are in Israel, do your part. Ṣé tiẹ̀? You are not doing it for man. Ṣé Dáfídì ò sọ pé mò ń wá ibi tí màá forí mi lé? No. Jésù ló sọ statement kan tó bà mí lẹ́rù. Ó ní igi, ó ní ibi tó ń gbé, ó ní àwọn ẹyẹ ṣe kíni, wọ́n ní ìtẹ́, àdàbà ṣe kíni, ó ní ìtẹ́, ó ní ṣùgbọ́n ọmọ ènìyàn níbi ṣe kíni tó ń forí ẹ̀ sí. Kò nílé tó ń sùn. Ó kàn ń bá iṣẹ́ kíni, ó ń bá iṣẹ́ Olúwa yẹn káàkiri. That is why when you see a genuine man of God, kò ná wọn lẹ́nìtì láti ta gbóntán ní kan fi gbéṣẹ́ Olúwa ga. Wọ́n ọ̀kọ̀ọ̀kan lé wọn jáde nínú ilé wọn tí wọ́n ní pé tí ṣọ́ọ̀ṣù bá wà ìnọ́dà, ilé yìí ò gbọ́dọ̀ wà ìnọ́dà. This is the law. That is why you see many men of God, they don't have any property, they have nothing, but they will put all their best, all their life into the ministry. Why? Because you are not doing it for man. Hallelujah. Hallelujah. Any other church just by for almost 1 year plus. Owó tẹ́ka fi máa sanwó lé láàfin sọ ṣọ́ nínú òtútù mi báyìí gbogbo òtútù ọdún yìí ò tẹ̀sẹ̀ kìíní nínú òtútù nínú omi nínú òjò. Why are we doing that? Ẹ lọ Nàìjíríà ẹ máa rí àwọn olùṣọ́ àgùntàn ṣọ́ọ̀ṣì wọ́n ti fi blọọkù kọ́ ilé táwọn fúnra ara wọn ń gbé wọ́n fi màrìwò bambú lọ fi kọ́. Why? Ó tó bẹ́ẹ̀ gbà torí ẹ̀ ò bàjẹ́ wà á gbégbé pé Ọlọ́run sínú òòrùn ìwà ní oníyàrá tó ń sùn sí. No, it doesn't work like that.
ṣe fún gbogbo wa. How can you go home peacefully? You sleep, you go to work. Oh dear, clear pé báwo la ṣe máa sanwó rent lóṣù yìí? Báwo ni church ṣe máa mú? Ìwọ náà máa ro lẹ́kọ̀ọ̀kan. Kì í ṣe iṣẹ́ olùṣọ́ àgùntàn nìkan. Iṣẹ́ kíkún gbogbo wa ni. As long as you are in Israel, there is a purpose that God sent you here to come and fulfill. So when you don't fulfill that purpose, don't ma bú mi, ma sọ̀rọ̀ sí mi, wọn ma value mi. Oh, ṣe ni yẹn ara ẹ ló ń ṣe. That is why you need to do it. Ṣẹ́ni, let me tell you one secret today. Ẹ jókòó sá. Ayé ta wà yìí. God is a God whereby He will lay something in your heart tí ò ní fi sọ́kàn ẹlòmíì. God can ask you, go and do this thing. Ó lè má rẹ ẹlòmíì. That is why you don't need to be angry. I'm doing something, people don't do it. It doesn't mean. Gbogbo akọ́ Ọlọ́run lè ràn ọ́. But ẹ̀ṣẹ̀ ó ti dẹ̀ṣẹ̀ fún ẹ tó mọ̀ pé kíní yóò lè ṣe àbọ̀ Ọlọ́run fi sí ẹ lọ́kàn kó ṣe tó wàá ṣe. Then kó mọ̀ pé ó ti jẹ́ kí ìyẹn ṣe kíni kó gbé ẹ̀kọ́ lu Ọlọ́run. And when you now come against that God, lórúkọ Jésù, God will not come against us. Amen. That is why you don't care about what people say. Serve God. Má ṣojú ṣáájú pẹ̀lú Ọlọ́run. Ó ní tó o bá tijú mi nínú ayé, èmi àti kíni má tijú ẹ lọ́ba mi tó wà lọ́run. So by the time you do it freely, forgetting about what people will say or how they will view you, let them call you a fool. Only a fool can serve God. Hello? What do you mean when you say grateful? I'm grateful, Lord. I'm grateful, Lord. What do you mean? I'm a grateful. Hello? Lord, I'm grateful. Lord, I thank you. Lord, I appreciate you. Lord, I'm so grateful. What you are trying to say is this: Oluwa, I'm a great fool. That is the meaning. When you are a grateful person, you are a great fool. So until you are a fool, you can't serve God. It doesn't make sense. Kẹ́nìkan ní lọ mú iṣu méjì àkàrà mẹ́ta wá káfí bọ́ 1,000 people. Bàtà calculate wọn nígbà táwọn theology àṣẹ sí wọn. They calculate about 12,000 people. Ẹja méjì àkàrà mẹ́ta. Does it make sense? You need to be a great fool to follow God. If you are not a fool, you can't serve Him. If me now, I'm not a fool, I won't be having a church in Israel. I don't have church in Nigeria. I don't have house in Nigeria. And I'm putting all my money in Israel. Am I not a great fool? I'm a great fool. But that is how it should be when you want to serve God. Because one day will come, God can send somebody, Lofuniki estate. That is when people will start saying, I'm a pastor. Oh, church, no man go there. I'm a pastor. People are private jet. Want it back, be? Genesis bá sọ léde sí yá ní nígbà tó ń sun ibi yìí nínú odò, nígbà tó ń wà bí tó ń nílé, nígbà tó ń ṣe, people will not see that. But nígbà tó wó dé sí, tí Genesis bá ra private jet lọ́la ṣe sà kò lè mí toró lówó ẹ̀ lọ́wọ́. So if he go now and go and buy one, people will say, wọ́n ti kówó ṣọ́ọ̀ṣì jẹ. Meanwhile, even he himself, ìkó lè tán ṣe kí fọ́kùn wọn. He say it always boldly on the camera. He doesn't touch the money of the church. Kò ní kàn ṣe pẹ̀lú ẹ̀. And yet he spent thousands. He sent millions. He bought properties. Wow. How come that happened? Torí pé ó mọ̀ pé when you have, it is for you to do for God. And when you don't have, ìjẹ́bi sọ pé ájò ó ṣe kí ni o, ó jòwó. So sometimes even when you don't have money, serve God with your body, with your hand. Wá church clean. Mo débi lánàá ẹ̀rọ Ọlọ́run bàbá yìí, mi mẹ́ tó clean ṣọ́ọ̀ṣì yìí, mi mẹ́ tó ṣíà. Dèsí ó sì já kò ṣẹlẹ̀ rí. Mi ò rí nínú ṣọ́ọ̀ṣì yìí pé mi ò tí ì dé ṣọ́ọ̀ṣì ẹnìkan dẹ̀ wá bí ó tó ṣíà ó gbálẹ̀. Mo serious. Mama, èmi bẹ́ẹ̀ lájọ wọ́n nígbà lánàá àbí? Kí ni mo sọ? Mi ò mẹ́ tó wá bí tó wá tó ṣíà tó gbálẹ̀ títí kan àtẹnu step ó ti mọ̀ pé ẹnìkan ti wọnú ṣọ́ọ̀ṣì tó ní wọ́n ti nu gbogbo ẹ̀. Ó sì ń já mi lẹ́nu dì sí àdúrà tí mo gbà mí àwọn kan wà nígbà lánàá mo ṣe máa ń gbàdúrà máa ń gbé bá mi lọ sí mi lórí òkè mo máa ń gbàdúrà tèmi ni mo lè ti ilẹ̀kùn mọ́rí ní ọ́fíìsì yẹn mẹ́ kí n lo 5 hours raduskapa mo máa ń gbàdúrà tèmi ni ẹ̀bùn ni. I was praying yesterday mo mọ iye àdúrà tí mo gbà fẹ́ tó ṣe mi mẹ́ tó ṣe o up till now mi ti mẹ́ tó ṣe eré yẹn máa kárí wa lórúkọ Jésù. Let me tell you something. There is something about this God. When you serve Him, He will serve you. And when you come against Him, He will come against you. Let's move to something else. Hallelujah. Judges chapter 6 verse 7. Yes. Ó sì ṣe. Verse 7. Okay, ẹbẹ̀rẹ̀ verse 2. Come on, tí ọwọ́ Mídíánì sì le sí Ísírẹ́lì. Now, ọwọ́ àwọn ará Mídíánì wá le sí
nítorí Mídíánì. Yes. Àwọn ọmọ Ísírẹ́lì wá ihò wọn nì ara wọn. Tí ó wà nínú òkè. Yes. Àti nínú ọ̀gbun. Àti ní ibi agbára wọn nì. Yes. Ó ti ṣe bí Ísírẹ́lì bá gbé irúgbìn. Àwọn Mídíánì á sì gòkè wá. Àti àwọn Amálẹ́kì. Àti àwọn ọmọ ìhà oòrùn. Wọ́n sì gòkè wá tọ̀ wá wá. Wọ́n á sì dó tì wọ́n. Wọ́n á sì run èso ilẹ̀ náà. Títí ìwọ ó fi dé Gaza. Wọ́n sì gbogbo ala máa ń gbọ́ Gaza Israel Gaza tọ́ máa ti ní wọ́n ń jà ẹ̀. Now táwọn ọmọ Israẹli bá ti wá fúrúgbìn nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe Ọlọ́run, àwọn tí ò bá wọn jìyà, tí ò bá wọn kọbè, tí ò bá wọn dáko, tó bá ti pàṣípò kórè dé wọ́n wá wọ̀lú wa. Àwọn ará Mídíánì á máa kó èrè oko wọn. Táwọn ọmọ Israẹli bá kọ́ ilé wọn ò ní lè gbé bẹ̀. Àwọn ará Mídíánì ṣe kí ni wọ́n máa jáàkẹ́. Ọ̀pọ̀dẹ̀ ló ń darú nǹkan bẹ́ẹ̀ kọjá nú ayé, anógun ayé ló ń léhun kiri. Òun kọ́ léhun ẹ̀jẹ̀ òun gbénú ẹ̀. Òun ṣiṣẹ́ wọn jẹ́ kóun lákòjọ láì mọ̀ pé nígbà mìíràn Ọlọ́run fúnra ara ẹ̀ lè mọ̀ọ́mọ̀. That's why tọ́ba ni wọ́n mú àjẹ́ inú ìlú kan sí àbí inú ṣọ́ọ̀ṣì kan bẹ́ẹ̀ máa padà tú ni. Ìdí ni pé àwọn tí wọ́n jẹ́ àjẹ́ oṣó yẹn Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ fa ọmọ Ọlọ́run ìmí àǹfààní ọlọ́pẹ́ ẹ bá ń bá wí eléyìí ẹ bá ń discipline. Àwọn tó máa ń kọ́ ọmọ aláìgbọ́n lẹ́kọ̀ọ́ lóṣó àjẹ́. Sometimes when they are dealing with people Ọlọ́run kọ́ máa wòran ìdí ni pé ọmọ òun gan fúnra ẹ̀ ó deserve ẹ̀. Ṣùgbọ́n àwọn ìyá ìbá bẹ̀rù Ọlọ́run. Wọ́n bẹ̀rù Ọlọ́run. Wọn kò sì ṣe bí ọba Íjíbítì ti fi wọ́n ṣe àṣẹ fún wọn. Wọ́n sì dá àwọn ọmọ ọkùnrin sí. Hallelujah. Ọ̀sán ka ibi tí wọ́n ti bá pẹ̀lú Mósè mọ́ nìyẹn. Nígbà tí ọba Egypt sọ pé kẹ́ lọ pa ọgbà àwọn ọmọkùnrin, àwọn ìyá àgbà ó ti yé yín. Wọ́n bẹ̀rù Ọlọ́run. Wọ́n pa Mósè, wọ́n gbé e pamọ́. So ìyẹn ni pé àjẹ́ ṣe kí ni o, àjẹ́ gan ṣe kí ni, wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Ọjọ́ tí mo ti rí ìran kan ni mo ti bẹ̀rù Ọlọ́run láyé yìí. Ọjọ́ tí Olúwa ti ṣí mi lójú. Olúwa jọ̀wọ́ túbọ̀ dágbà padà fún mi. Nígbà tí Olúwa ṣí mi lójú tí mo rí àwọn àjẹ́ tí wọ́n gbé odidi èèyàn tí wọ́n ń pín ẹran ẹ̀ tí wọ́n ń jẹ tí wọ́n ń mọ ẹ̀jẹ̀ tí wọ́n lè sọ pé Olódùmarè a dúpẹ́ o. Nítorí náà Ọlọ́run ṣe rere fún àwọn ìyá àgbà náà. Àwọn ènìyàn náà sì ń bí sí i, wọ́n sì ń di alágbára. Hallelujah. Wọ́n ṣe kí ni, wọ́n pọ̀ sí, wọ́n tún ní agbára sí. Ìyẹ́ wọ́n ṣe kí ni o, ìyẹ́ tún ń gírò sí. Lórúkọ Jésù wọn ò ní bá ẹ wí. Ó jẹ́ ìsàmì wọn ò ní bá ẹ wí. Mo ti wádìí ìgbà kan mú get wípé àjẹ́ òdede ìjà wá ṣẹ̀ wọ́n ṣáà. Ó sì ṣe nítorí tí àwọn ìyá àgbà bẹ̀rù Ọlọ́run. Kọ́lé fún wọn. Ta ló kọ́lé fún sa? Láti ọ̀la. Ọlọ́run fúnra ṣe kí ni ó kọ́lé fún wọn, ó tún fún wọn lágbára. Hallelujah. Òótọ́ ni. Ok, kánibá ṣe ń bàjẹ́ tó yẹ káyé ti tán láyé. Bọ̀ Ọlọ́run sì reserve àwọn kan tó ní àwọn ọmọ aláìgbọràn kan. Hallelujah o. Bí àdúrà tí mo gbà lẹ́ẹ̀kan, ní jẹ kúkú kẹ́yìn ẹran. Ò ní wà kísà kẹ́yìn aṣọ. Táwọn ìyá àgbà bá sọ̀yàn dì í, á fowó pìtàn. Gbogbo gànàgànà nàmí dé díẹ̀. I will pepper them. Wà á mọ̀ pé they will pepper you. Lórúkọ Jésù wọn ní pẹ́pẹ́ wa. Ẹ jẹ́ kí n sáré sọ tó yẹ kí n sọ bí ẹ jókòó sá. Now nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe Ọlọ́run ṣe kí ni wọ́n mọ̀ ṣe kí ni ó ṣí wọn lẹ̀ fún yà. Nígbà bá wọn wí wọ́n lè bá wọn wí for 7 years. But after 7 years wọ́n ṣe ohun tó yẹ kán ṣe. Imagine somebody going through a problem for 7 years kò képe Ọlọ́run. Òrìṣà ló ń bọ́ kiri. Verse 6 yẹn sá. 6 verse 7. Ó sì ṣe nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì kígbe pé Olúwa. Hallelujah. Wọ́n ṣe kí ni o? Wọ́n kígbe pé Olúwa. Dáhùn wọ́n ṣe kí ni? Nígbà tí wọ́n ké pe Olúwa, kí ni Olúwa ṣe sà? Nítorí àwọn Mídíánì. Olúwa sì rán wòlíì kan sí àwọn ọmọ Ísírẹ́lì. That's step 2. Ẹni tí ó wí fún wọn pé báyìí ni Olúwa wí. Yes. Ọlọ́run Ísírẹ́lì wí. Èmi mú yín gòkè sí Íjíbítì wá. Mo sì mú yín jáde kúrò ní oko ẹrú. Ẹ dúró sà, mo fẹ́ sọ̀rọ̀, ẹ jókòó. Hallelujah. Ẹ gbọ́ mi ẹ̀yin ènìyàn. Nígbà tí Ọlọ́run ní àpòyá máa bọ́ lọ́rùn wọn, iye wọn ṣí, wọn ké pe Ọlọ́run. Psalm 56 verse 9. 56 verse 9. Ní ọjọ́ tí mo bá kígbe. Ní ọjọ́ tí mo bá kígbe. Nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn. Nígbà náà ni àwọn ọ̀tá mi ṣe kí ni wọ́n pẹ̀yìndà. Èyí ni èmi mọ̀. Nítorí pé Ọlọ́run wà fún mi.
Hallelujah. So God is always for them, but they don't even imagine or even thought of it to call upon God. Àmọ́ ọjọ́ tí wọ́n pe Ọlọ́run, ó ṣe kí ni o? Ó dá wọn lóhùn. No matter what you do wrong, kò sí irú ẹ̀ṣẹ̀ tó lè ṣe Ọlọ́run, aláàánú ni. Tó o bá ké pa ṣe kí ni o? Adáríjì. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún. Wọ́n yẹn bá mi wo aago, èmi náà ń wẹ̀ máa wọlé, màá tó ṣe tán. Mo ti fẹ́ ṣe tán. Hallelujah. They call upon the Lord and he do what? He answered them. Láàárọ̀ yìí, ìwọ náà máa ké pe Ọlọ́run, á dẹ̀ dá ẹ lóhùn. Èèyàn lè máa go through problem tó jẹ́ pàtọ́wọ́ Ọlọ́run gan ni. Bó o bá ké pe, sincerely kó pè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, o bá gbàdúrà oṣooku àjẹkù èmèrèkú, ẹlòmíràn ló pọ̀ rẹ̀ òun ló ń ṣe wà bẹ́ẹ̀ gbọ́n òun ló ń ṣe wọn. You are just a waste of time. O kàn fà kókó ṣòfò ní o. Sometimes you need to go sincerely to apologize for you to share. Sometimes you go to God sincerely to apologize for oduwo olówó tó jí. Sometimes you go to God sincerely apology to God fún ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó gbé kárí tó ń búyàn kiri. Hallelujah. Sometimes you need to apologize to God. Hello. Calling upon God sometimes doesn't mean He will just answer you. Láti lọ pẹ̀lú àwọn pé kí ni kan ní sincerity of heart. Ìyẹn ni pé pẹ̀lú tọkàntọkàn pé Olúwa jọ̀wọ́ mo mọ̀ pé mi ni mo jẹ̀bi, dáríjì mi. Ó ní jọ́ tó bá kọ́ bí wọ́n ṣe ń bá Ọlọ́run rojọ́ kó tó mọ̀ bá àdúrà ṣe máa ń gbà. Irú àwọn àdúrà pé Olúwa ọmọdé ò ní mú rí jẹ kó má ra lọ́wọ́, ìwọ náà ló dá mi bẹ́ẹ̀, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, jọ̀ọ́ dáríjì mi. Òde kì í ṣe àdúrà tá a máa ń gbà láàrin èrò, àdúrà tí wàá tilẹ̀kùn yàrá ẹ̀ tí wàá kúnlẹ̀ wọ̀ lọ, mo mọ̀ pé mo kọjá yìí mi. Òde jọ̀ọ́ ṣàánú mi, ìyà ẹ̀ ti pọ̀ jù. Nígbà bá wá ké pè bẹ́ẹ̀ tó ṣàlàyé, mo mọ̀ pé kò báyìí tí mo ṣe, mo mọ̀ pé ò gbàgbé, ó bá mi rẹ́kọ̀dì ẹ̀jọ̀ má bínú dáríjì mi. Ìtò rántí àti ìtò rántí wá sọ fọ́lọ́run níbi tó ti ń gbàdúrà yẹn, Jésù fúnra ẹ̀ ló máa fara hàn ẹ́. Ó sì ṣe bí ó ti ń gbàdúrà níbì kan bí ó ti dákẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún pé Olúwa kọ́ wa bí a ti máa gbàdúrà bí Jòdánì sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó sì wí fún wọn pé nígbà tẹ́yin bá ń gbàdúrà bàbá wa ti ń bẹ ní ọ̀run. Hallelujah o. Kíní kan wà ń bẹ yẹn, àṣírí kan wà ń bẹ. Ó ní kọ́ ọba ṣe ń gbàdúrà, kò sọ pé tẹ́ bá ti fẹ́ máa gbàdúrà ẹ máa kọ́kọ́ kúnlẹ̀, ó ní ẹ máa wí pé, so prayer is not just moving around. Tẹ́ ọ bá gbàwẹ̀ láyé tí yóò sọ tó torí ẹ̀ gbàwẹ̀, àwẹ̀ yẹn waste o. Ó kọ gbàwẹ̀ látàárọ̀ dìrọ̀ ló lọ jẹun. Olúwa ṣe torí pé gbàdúrà mi, àdúrà kan ò gbọ́, àdúrà kan ò gbà, má stress ara ẹ̀, ẹ kàn fi pípa nú ni o. Ẹjọ́ là ń bó ògùn rò, bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà, ẹjọ́ là ń bá rò. Sà, àbí mo parọ́? Bẹ́ẹ̀ yẹn jáwé ń bí tó papọ̀, ọ̀rọ̀ ni wàá bá sọ̀. Wàá bá lẹ̀ sọ̀rọ̀, wá sí kí ni? A gbọ́. Bàbá bọ́lọ̀ náà ṣe kí ni o, bàbá sọ̀rọ̀, á ṣe kí ni? A gbọ́, àmókò wa gbàwẹ̀. Wọ́lọ́, ó yẹ o, understand. Ọlọ́run ò ṣe ó yẹ mọ́ tó rọ́lọ́ ti ṣoore tó bú lọ́wọ́. Ó ní kò dákọ́ kò nìkan máa dá nìkan wà jẹ́ fún lórùn lọ́wọ́. Ńgbò bá fún lẹ́fà tán. Ó ní ìyàwó mi lélẹ̀ yé fà lórúkọ ilé màmá jẹ́. Ńgbà tó jí èso tán ní. Ọlọ́run gbọ́lọ́wà, ó ní Olúwa mo gbóhùn ẹ̀rú bà mí, but kì í ṣe ẹjọ́ mi o, obìnrin tó fún mi ló fún mi ní èso jẹ. Ọlọ́ni tó bá jẹ́